Orúkọ mi ni Ọba Adéyínká Adésínà Akòfẹ́ Ọbáwálé Arólúwan Olúòjé ti Òjé Ìpẹ̀tù ní Ifẹ̀ North Local Government nílùú Ilé-Ifẹ̀. Ìlú tá a wà yìí ní Ìpolé Òmù ti ìlú Òṣogbo, níbi tí wọ́n ti ń fi ọba Olúròkí ti Ìpolé Òmù jẹ lónìí láàfin bàbá wa Àtáọ̀jà ti ìlú Òṣogbo, kó tó di pé a dé sí inú ìlú Ìpolé Òmù ní Òṣogbo bí. Àmọ̀ràn mi fún kábíyèsí ó ní pé kó fa lára mọ́ra, kó fa jèrò mọ́ra, kó fa wárangún àga, kó fa wọ́n mọ́ra. Ìyẹn ni pé kó fa ọ̀dọ́ ìlú, ọkùnrin ìlú, obìnrin ìlú àti gbogbo àwọn olóyè pátá, kó fa wọ́n mọ́ra. Kó má ní ẹnìkan, kó má yan ẹnìkan ní pọ̀sìn, kó sọ gbogbo wọn di ọmọ, kó sọ gbogbo wọn di ọmọ, kó má kọjá àlàálẹ̀ ìlú ẹ̀, kó sì má kó má kọ ohun òrìṣà, kó má sọ pé tòrìṣà báwo, nítorí pé gbogbo orò tó yẹ kí wọ́n ṣe fún un ni wọ́n ṣe fún un. Kó má wá dọ̀la, kó má sọ pé òun gba ẹ̀sìn, bóyá ẹ̀sìn mùsùlùmí àbẹ́ ẹ̀sìn kìrìsìtẹ́nì, kó dúró lórí ibi tí wọ́n fi jọba lé. Nítorí tí bàbá wa Àtáọ̀jà bá ń sọ̀rọ̀, yóò sọ wípé ẹ kóre yèyé o, ní tó fi máa ń parí àdúrà rẹ̀ nìyẹn. Ó mọ̀ wípé yèyé Ọ̀ṣun òun ló ní ìlú táwọn wà. Nítorí ìdí èyí, kí Olúròkí ti Ìpolé Òmù náà kó mójútó ìṣẹ̀dálẹ̀ ìlú ẹ̀, kó mójútó, kó má kọ àwọn òrìṣà ìlú ẹ̀ sílẹ̀, kí àwọn òrìṣà náà má bàa kọ̀ ọ́ sílẹ̀. Mo ṣe ní ìwúre fún pé àwọn òrìṣà ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀, àwọn òrìṣà ò ní kọjú ìjà sí, àwọn òrìṣà á bá to ìlú ẹ̀ lágbára Olódùmarè. Àmọ̀ràn mi fún àwọn aráàlú náà ni wípé ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí aláyélúwà Olúròkí ti ìlú Ìpolé Òmù Òṣogbo bí, kí wọ́n jọ ṣe, kí wọ́n fọwọ́ ti kábíyèsí lẹ́yìn. Àmọ̀ràn mi sí wọn nìyẹn. Ìlú yìí ò ní bàjẹ́, ìlú tèmi náà tí mo ti wá kò ní dàrú. Ẹ̀mí bàbá wa Ọọ̀ni á gùn, ẹ̀mí bàbá wa Àtáọ̀jà náà á gùn, ẹ̀mí kábíyèsí ọlọ́mọni tó kú ọmọnì náà á gùn lágbára Olódùmarè. Àwọn alálẹ̀ wọn ò ní padà lẹ́yìn gbogbo wa. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Ọba Adéyínká Adésínà Akòfẹ́ Ọbáwálé Arólúwan Olúòjé ti ìlú Òjé Ìpẹ̀tù ní Ifẹ̀ Kingdom. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti ìgbé Yorùbá.